ẹ kú àsìkò yìí, ẹ kú dédé wò yìí. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọ̀dọ́ langba, mo kí arúgbó, mo kí gbogbo onílé, mo kí àlejò, mo kí gbogbo àwọn tó wà lórílẹ̀-èdè àgbáyé, àwọn onílé, mo kí àwọn tó wà lájò. Èmi Ọmọ́wùmí Sisi Akọ́mọlédè, òun ló tún dé sórí ètò wa ti ọjọ́ ti òní. Nínú ètò wa, gẹ́gẹ́ bí a ṣe ti mọ̀, a máa sọ̀rọ̀ lórí ohun tí ó ń jẹ́ èdè Yorùbá, bí a ṣe lè kọ, bí a ṣe lè kà, bí a ṣe lè sọ, bí a ṣe lè gbọ́ èdè Yorùbá. Òun ni a máa ṣe nínú ètò wa yìí. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ nínú ètò wa ní èyí tí a ṣe kọjá, a sọ̀rọ̀ nípa álífábẹ́ẹ̀tì Yorùbá, a sọ̀rọ̀ nípa fáwẹ́lì. Lónìí a máa sọ̀rọ̀ nípa kọ́nsọ́náǹtì. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú láti máa sọ̀rọ̀ nípa kọ́nsọ́náǹtì, a máa kọ́kọ́ ṣe ọ̀rọ̀ lórí àwọn nǹkan tá a ti ṣe látẹ̀yìnwá, a máa tún gbé yẹ̀wò. A sọ wípé álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ó pín sí fáwẹ́lì àti kọ́nsọ́náǹtì. Lápapọ̀ wọn, a ní 25 ní álífábẹ́ẹ̀tì wa ti èdè Yorùbá jẹ́. 25 òun ni ó jẹ́ nínú èdè Yorùbá. Nínú fáwẹ́lì, a ní fáwẹ́lì aránmúpè àti fáwẹ́lì àìránmúpè. Fáwẹ́lì aránmúpè òun ni a máa ń lo imú wa láti pè wọ́n. Fáwẹ́lì àìránmúpè, a kò lo imú wa láti pè wọ́n, a ń fi ẹnu pè wọ́n ni. Aránmúpè ó túmọ̀ sí pé a rán imú wa láti pè é jáde. Àìránmúpè ó túmọ̀ sí a kò rán imú wa láti sọ wọ́n jáde. A sọ wípé fáwẹ́lì 7 ni àìránmúpè: a, e, ẹ, i, o, ọ, u. A, e, ẹ, i, o, ọ, u. 7 ni wọ́n. Àwọn yẹn ni àìránmúpè. Ní báyìí a máa sọ̀rọ̀ nípa aránmúpè. Aránmúpè ó pín sí 5. Òun ni ọ́n, ín, ẹ́, ọ́n, án, ín, ẹ́, ọ́n, òun ni aránmúpè. Ní báyìí a máa sọ̀rọ̀ nípa kọ́nsọ́náǹtì. Kọ́nsọ́náǹtì wa máa sọ fún yín bó ṣe tò tẹ̀léra wọn. B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Š, T, W, Y. Màá tún pè fún yín, fún àwọn tí ó ń gbọ́ wa kí wọ́n lè tún gbọ́. B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Š, T, W, Y. A ti sọ̀rọ̀ nípa kọ́nsọ́náǹtì lónìí. A ti sọ̀rọ̀ nípa fáwẹ́lì. A ti ṣe àtúntò ohun tá a ṣe lọ́sẹ̀ tó lọ. A ti sọ̀rọ̀ nípa kọ́nsọ́náǹtì, a ti sọ̀rọ̀ nípa fáwẹ́lì, aránmúpè àti àìránmúpè. Níbí ni a máa fi òpin sí lọ́jọ́ tiwa. Ní ọjọ́ mìíràn, a máa sọ̀rọ̀ nípa bí a ṣe lè kọ àwọn ọ̀rọ̀
nínú àwọn álífábẹ́ẹ̀tì. Ṣùgbọ́n ká tó máa lọ, màá wá kọ orin àwọn álífábẹ́ẹ̀tì yìí fún yín kí ẹ lè gbọ́. A B D E F G B I J K L M N O P R S Ş T U V Y. Àlífábẹ́ẹ̀tì Yorùbá ni o. Àlífábẹ́ẹ̀tì Yorùbá ni. A B D E F G B I J K L M N O P R S Ş T U V Y. Àlífábẹ́ẹ̀tì Yorùbá. Ẹ ṣeun o lórí ètò wa tòní. Ẹ ṣé ẹ kú gbọ́. Ẹ bá wa tẹ bọ́tíìnì pupa tó wà ní orí pátákó fún ẹ̀yin tí ẹ olólùfẹ́ ètò yìí, láti lè jẹ́ kí ẹ mọ̀ ìgbà tí a máa tún ṣe ètò mìíràn ní ọjọ́ míì. Mo fẹ́ kí ẹ bá wa tẹ bọ́tíìnì pupa kí ẹ lè bá wa máa mọ̀ nígbà tí a bá ti ṣe ètò mìíràn. Ẹ ṣé o.